igi tẹ́rẹ̀ yẹgbó ó yẹgbó, òṣùmàrè yọrùn ó yọrùn, aláàríkẹ́yẹ wá o, epo gbọ́dọ̀ pa fún wa. Mo ti mójú rokun mo mójú rọ́ṣà, wọn mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o, aláàríkẹ́ o. Àríkẹ́ dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde, àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, wà á dágbà wà lógbó nílé ayé, ikú òjijì ò wá nípa ìwọ ò wá ní báwọn kú ní ìwéèwé, àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ yípẹ́ lọ́lọ́run ọba Àríkẹ́ o. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí, kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ni, ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí sí lọ́lọ́run ọba, ẹwà tó mi lọ́lá Àríkẹ́ o, aya àrídùnnú ló jẹ́ o, ní dàrí bánújẹ́ lọ́lọ́run ọba Àríkẹ́ o. Ìwọ ṣàlèjìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn mi, mo pọ́rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́, Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Ǹlẹ́ arẹwà lóbìnrin, eyín mẹ́nu gún, àdúmàdán, àpọ́nbépo rẹ tọrọ yẹmi, àmọ́ bí òyìnbó, adáramọ́ fi ti para ṣe, àwòtún obìnrin, ọmọ tó ṣe rùmúrùmú, bọ́rọ́kọ́tà àfijọ́ arẹwà lóbìnrin ni, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkú ní làákàyè, Àríkẹ́ adé o. Àrídùnnú Akanni Akewi Agbaye, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni, ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́, ìwọ òkú ní ṣọ́kú máhùn bí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami, mọ̀mísí rẹ̀ mí dé o, mo pé igba ọdún kan láyé, ìṣẹ́jú kan ni, láṣẹ Elédùmarè ọba, ìwọ ò wá ní bòrìnbòrìn kó bá wọn jíjọ ẹ̀ sí nílé ayé tó wá, àjò ló wà wá kéré òkò délé, ò ní parẹ́ sájò, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé, láṣẹ Elédùmarè ọba, ikú ò wá ní filé rẹ̀ ṣòde, ikú ò wá ní pa ọ́, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe, àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀, wọn ò kú ní mọ̀sáré rẹ̀. Àríkẹ́ adé ọmọ alálùbáríkà ọmọ ni, ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin, àwòtún obìnrin ni, àmọ́lẹ́wà ni, àpọ́nbépo rẹ̀ arẹwà lóbìnrin ni, ẹni ọkùnrin kò lọ́nà tó ń relé tóhun ti bànújẹ́, tó ní bẹ́lẹ̀ yóò bá lè jáyẹ ẹni, a sì jálè ẹni ni, mo pé òkú ọdún tuntun, òkú ìgbà tuntun, òkú àrà ọ̀tun, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba, iná wá délé àwọn bàbá rẹ̀, tèmi tọ́pẹ́ járelé o. Adébùkọ́lá ò dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mẹ́bí wọ́n lọ́mọ orí mọ́lú sí àgbé, ọmọ òkè sópin, ọmọ oníyàn òṣòro, ọmọ ọ̀nà yẹ̀lú lọ́jà gbó, ọlọ́jà gbó. Àríkẹ́ ò ṣoní mọ́ni ṣonínú gádé ní àwọn bàbá rẹ̀ ni, mẹ́bí wọ́n lọ máa sàlẹ̀ jẹ́jẹ́, sàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni tí ó rọkùnrin rí, bí ogun bí ọkàn bẹ́ńlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ, mẹ́bí wọ́n lọ́mọ onígbò máma dé o, bàbá yín ló nígbò máma wọ̀, àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra, àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀, mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀yìn kò lé lọ́ta wá, inú ilé làṣẹ ni ń gbé, mẹ́bí wọ́n lọ́mọ òde fìlàdé làkàyè, ń bó pẹ́ títí òbí lágbó, àmọ́ làkàyè bàbá ńlá bàbá yóò màmá ní jẹ́ gbó láyéláyé. Àríkẹ́ adé, mẹ́bí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún, òǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o, ọmọ
olówó ìṣẹ̀ǹbáyé owó dọ́là ó tó gbòde Ìjẹ̀bú gbóní náwó dọ́là kò òyìnbó tó dé òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí ni mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Àríkẹ́ adé mo ló kú ọdún Adébímpé mo ló sì kú àṣeyẹ ni ara mi dé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ìta ní nkọrin wíkí ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.